Kí lohun tífẹ̀ẹ́ rí tó fi pa mí lẹ́kún? Kí ló dé tífẹ̀ẹ́ fi ni mí lára níbẹ̀rẹ̀? Bí kí n lè dára sí i ni. Wọ́n ní wọ́n sọ, wọ́n ní péfẹ́ fọ́jú, wọ́n ní pàlágọ̀. Mo ní rárá, ìfẹ́ ò gbọ́dọ̀ fọ́jú, bẹ́ẹ̀ sì làlá ò gbọ́dọ̀ gọ̀ mọ́. Bàbá tó bí mi lọ́mọ ló ní nígbà tóun bá da ẹ̀mí òun sórí ẹran ara, àwọn àgbàlagbà ọkùnrin yóò lálàá, àwọn ọ̀dọ́mọkùnrin yóò ríran. Nígbà náà làlá ò ní gọ̀ mọ́. Kí ló wá dé tẹ́ fi nífẹ̀ẹ́ fọ́jú, tẹ́ lálàá gọ̀? Ìfẹ́ tèmi ò fọ́jú rárá, kódà níṣe ló rína kedere, ó rína nígbà ìgbà, ó ríran ní kádàrá. Nípa ìran bẹ́ẹ̀ nìfẹ́ fi dàgbà. Ìfẹ́ tó bá fẹ́ ohun tólúfẹ́ ní í ṣèfẹ́. Ẹ bá mi wí fólúwa mi lọ́nà péfẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ fọ́jú. Ẹ bá mi wí fún un pé n ò fàkàndá ìfẹ́ o. N ò fẹ́ rí ìfẹ́ tí ò lè ríran, nítorí bífẹ́ bá ti fọ́jú àti gbọ́ràn rẹ̀ á nira. Ẹni tí ò lè gbọ́ràn ò lè gbàmọ̀ràn. Bẹ́ẹ̀ sì ni nínú ọ̀pọ̀ ìmọ̀ràn òun ni àbògbé wà. Nítorí náà nìfẹ́ ò ṣe gbọ́dọ̀ fọ́jú, tí àlá rẹ̀ ò gbọ́dọ̀ gọ̀.